Iroko Itakogun is a mysterious tree known all over Ijesha land. It is as old as Ilesha town itself. It's as old as Ilesha town. Formerly, it was not in that particular position. Iroko Itakogun ó jẹ́ igi kan tí kìí sí igi lásán, tó jẹ́ igi tó ní agbára ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Ó sì dàgbà tó gẹ́gẹ́ bí ìlú Ìjẹ̀ṣà, gẹ́gẹ́ bí ìlú Ìléṣà bó ṣe pẹ́ tó bẹ́ẹ̀ náà lòun náà ṣe pẹ́ tó. Ibi tó sọlẹ̀ sí tó wà báyìí lọ́wọ́lọ́wọ́ ìṣe ló ń fà sẹ́yìn díẹ̀díẹ̀ kì í ṣe ibi tó wà nípìnlẹ̀ṣẹ̀ nìyẹn. Nígbà tó ń ṣe àwọn ọ̀nà yẹn ni òun náà ń sún mẹ́yìn. Wọ́n ti ń ṣe àwọn ọ̀nà yẹn lòun náà ń sún mẹ́yìn. Látijọ́ rí kì í ṣe igi ìrókò yìí nìkan ṣoṣo ló wà níléṣà. Àwọn igi pọ̀ bíi igi osè tó wà nídìí osè, bíi igi gbàǹjà tó wà nídìí gbàǹjà, àwọn igi àyàn tó wà nídìí àyàn. Gbogbo ẹ̀ àwọn igi yẹn wà lóríṣiríṣi. Ṣùgbọ́n ìgbà tí ó dìgbà tí wọ́n fẹ́ múná wọ ìgboro Iléṣà, tí ó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí gé àwọn igi yẹn dànù. Igi tó gé yẹn ó wá kù orí Iroko Itakogun nìkan. Iroko yẹn ò wá ṣe é gé. Nígbà tí wọ́n bá ń gé, ẹ̀jẹ̀ ni ó máa sun jáde. Bí wọ́n bá gé tí ò ṣe é gé, tó bá tún máa dọjọ́ kejì àtúntò sọ́ọ̀dì. Ẹgbà tí ó wá yá, wọ́n fi sílẹ̀. Nígbà tó sọ fún wọn pé tí wọ́n bá lè gé òun pẹ́, pé tóun bá ṣubú sọ́wọ́ ọ̀tún, gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ ọ̀tún ló máa kó lọ. Tóun bá ṣubú sọ́wọ́ òsì, gbogbo àwọn ọmọ tó wà ní ọwọ́ òsì ló máa kó lọ. Tí wọ́n bá ṣubú síwájú, gbogbo àwọn ọmọ tó wà níwájú ló máa kó lọ. Tóun bá ṣubú sẹ́yìn, gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn ló máa kó lọ. Ta ló mọ oyè àwọn ọmọ ẹ̀ níléṣà tí ó lè kó lọ? Nítorí pé láyé àtijọ́ rí wọn a máa tọrọ ọmọ lọ́wọ́ Iroko Itakogun. Wọn a máa lọ bẹ̀ tí wọ́n a máa ṣe tutù síbẹ̀ tí wọ́n á ti máa tọrọ ọmọ. Wọn a máa bọ́ láyé àtijọ́ tí wọ́n máa ń tọrọ ọmọ. Odindi ìlú ni Iroko yẹ bó ṣe wà yẹ. Ẹbọra wà ń bẹ̀, ó ń gbénú ẹ̀, tó sì wá jẹ́ pé alágbára ẹbọra ṣe ni. Mo rántí nǹkan tó sọ fún wa rí tí mo sì gbójú mọ́ bàbá àwọn kó tó kú. Wọ́n ń pe bàbá àwọn ní Adédèjì Àyàn. Bàbá yẹ ìlù ló máa ń lù. Ó ń lu ìlù látòjú agbo, tó bá ti ń tojú agbo bọ̀ lórí alálẹ́, a máa lùlù ní Iroko yẹ, a fi máa kí Iroko. Iroko sì jáde, ó fún ní warning, ó fún ní ìkìlọ̀ wípé ó ń dà ọ́ láàmú. Tó bá ti dé kó má máa lùlù yẹn mọ́. Tó bá ti wo ìdí igi yóò bá owó ìfòrí ẹ̀ bẹ́ẹ̀, ó kó dọ́ra máa lọ. Ṣùgbọ́n bàbá yìí ò gbọ́. Ọjọ́ kan nígbà tí bàbá yìí wá lu irú ìlù bí eléyìí níwájú ẹ̀, tó lù báyẹn nínú bá bì í, lẹ́bọ̀rà ẹ̀ bá jáde ló bá ń lé lọ. Líle lọ tó ń lé lọ, ó lé lọ títí. Nígbà tí ó lé, ó kù díẹ̀ kó wọnú ilé. Onílù náà ni bàbá tó bí Adédèjì Àyàn. Kí Adédèjì ó tó wọnú ilé ló ti ń lu ìlù. Bàbá sílẹ̀kùn ọ̀rọ̀ léhùn bọ̀. Bàbá sílẹ̀kùn ọ̀rọ̀ léhùn bọ̀. Ṣùgbọ́n kò sí irú eré tí èèyàn lè sá tó lè kọjá ẹbọra tó jáfẹ́fẹ́ ni. Nígbà tí Adédèjì Àyàn ní kò ń dáṣọ wọlé báyìí, kí bàbá ó tó dìde kó tó sílẹ̀kùn pé kò ń dáṣọ wọlé báyìí, ọwọ́ kan so báyìí ló fún gbáà. Ó tán bí Adédèjì ṣe ya odi nìyẹn. Ó sì ya odi yẹn, ó fẹ́ lè di pé títí kó tó kú gan kò lè sọ̀rọ̀ déédéé mọ́, ràmìràmì ló wá ń sọ̀rọ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìtọ́jú. Nígbà tó kọ́ yádìyẹ, ìlú ló fi ń pe oníyàn, ìlú ló fi ń pe ẹni tó bá fẹ́ pè. Nígbà yẹn Iroko yìí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la gbọ́ nípa ẹ̀.
pé ọwá kan wà léṣà yìí nígbà kan ọwá yẹ ìrókò yìí nígbà tó kù díẹ̀ kan sọdún ọdún Ògún náà pọ́nlé ńgbà yẹn tán máa ń ṣe. Ó ní irú irun kan táwọn ọlọ́mọge yàn ní ọdún yẹn láti kó tán máa dì nígbà yẹn tán máa ń dì. Irú irun yìí inú bí ìrókò ó sì lọ fẹjọ́ sun kábíyèsí yẹn. Ó ní kí kábíyèsí ó sọ fún àwọn ọmọdé tó wà ń lù pé kán má di rí irun yẹn o, nítorí pé tán bá di rí irun yẹn orí ló máa fọmọ pa. Irun yìí làwọn ọmọ tòun fẹ́ fi sọdún lọ́dún yẹn, torí náà kán má di irú irun yẹn. So nítorí náà ìrókò ìtakọ̀gùn kì í ṣe igi tí ènìyàn lè fi ọwọ́ rọ́ sẹ́yìn ní ìlú Iléṣà o, igi láéláé ni. Ní ìgbà kan gan àwọn kìrìsìtẹ́nì ti gbìyànjú pé káwọn ó gbàdúrà káwọn ó bẹ káwọn ó ti wá, ṣùgbọ́n kò ní ìtumọ̀, kò ṣeé ṣe. Nítorí náà igi yìí igi ńlá ni láàrin Iléṣà. Èmi ni Chief Òjó Òbẹ́ńbẹ́ Sàlórò Òkè Àwọ̀ Ìjẹ̀ṣà.